yéé parọ́ mọ́ Tinubu lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀, ẹgbẹ́ APC kìlọ̀ fún Adeleke. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti jáwé akíwọ́wọ́ fún gómìnà Adeleke láti yéé parọ́ mọ́ ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu lórí bí ìṣèjọba rẹ̀ ṣe doríkodò. Wọ́n ní àfọwọ́fà ara rẹ̀ ní ẹgbẹ́ APC ní ṣe ló ti wá dojoojúmọ́ fún gómìnà Adeleke láti máa nàka àléébù sí ìṣèjọba Tinubu lórí gbogbo ìgbésẹ̀ tó ti gbé látẹ̀yìnwá. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn ẹgbẹ́ náà olóyè Kọ́lá Ọlábísí fi síta ni wọ́n tún ti bẹnu àtẹ́lù bí Adeleke ṣe sọ̀rọ̀ níbi ìpàdé àwọn olóṣèlú kan tí wọ́n ṣe ní ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Oǹdó pé ìjọba àpapọ̀ kò bọ̀wọ̀ fún òfin rárá pẹ̀lú bó ṣe fojú tẹ́ńbẹ́lú àṣẹ tó wà nínú òfin orílẹ̀-èdè yìí nípa fífún ìjọba ìbílẹ̀ ní àjẹmọ́nú wọn. Ọlábísí ní ṣe ni Adeleke sọ pé ìjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé owó àwọn ìjọba ìbílẹ̀ lọ́sùn tó sì jẹ́ pé kété ní ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba Tinubu ta kété sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ti wá ní